Dìde Olúwa jẹ́ káwọn tàrẹ kó túká. Dìde Olúwa jẹ́ káwọn tàrẹ kó túká. Dìde Olúwa jẹ́ káwọn tàrẹ kó túká. Olúwa, Olúwa dìde. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, èyí ni ọjọ́ kejì àdúrà wa fún orílẹ̀-èdè Naijiria àti fún orílẹ̀-èdè àgbáyé gbogbo níbikíbi tí a ti ń rí àwọn ìpànìyàn àti ogun lọ́tùn lósì. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ, ṣé ìwọ náà ò sí lára ìṣòro orílẹ̀-èdè Naijiria? Ṣé ìwọ náà ò sí lára ìṣòro tí àwa ènìyàn tí à ń bá fẹ́ra? Ṣé ìwọ náà ò sí lára àwọn agbésùnmọ̀mí? Ṣé ò sí lára àwọn tó ń pa ènìyàn bí ẹni jẹran, tó ń pa ènìyàn bí ẹni pẹran? Ṣé ò sí lára àwọn tó ń jẹ ènìyàn bí ẹni jẹran? Tí ẹ pé ẹran màálù, ẹran ògúfe kò wù wọ́n mọ́ bí kò ṣe ẹran ènìyàn, òun ló dùn lẹ́nu wọn. Ṣé ò sí lára wọn? Ṣé ò sí lára àwọn agbódegbà fún àwọn ènìyàn ìkà? Ṣé ìwọ náà ò ṣe olè? Ṣé ò ṣe àwọn alọ́nilọ́wọ́gbà? Ṣé ò ṣe oníjàǹdùkú? Ṣé ò ṣe àwọn ènìyàn ibi? Ṣé ò ṣe ènìyàn ìkà? Ìjẹ́ ìwọ náà ò sí lára àwọn tó ń fowó àbí tó ń ràn wọ́n lọ́wọ́ àbí àwọn tó ń tì wọ́n lẹ́yìn? Torí wípé èyí lọ́jọ́ kejì àdúrà wa, Ọlọ́run sì ń pè ọ́, ó tí ì jù fún ọ. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ, ó ń pè ọ́, ó sọ fún ẹ wípé wá sọ́dọ̀ òun nífẹ̀ẹ́ rẹ. Torí ẹ lòun ṣe rán Jésù Kristi wá sí ayé láti kú. Ó ti kú fún ọ, ó kú fún mi, ó kú fún ọ, ó kú fún gbogbo ènìyàn. Ó ń pè ọ́ pé wá sí inú ọgbà ìgbàlà. Nítorí náà, àyànfẹ́, gba Jésù Kristi gbọ́. Yí padà kúrò nínú gbogbo ìwà búburú rẹ. Dẹ̀ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, kó sì kó ẹ̀ṣẹ̀ náà sílẹ̀ pátápátá, yóò sì dára fún ọ. Ẹ jẹ́ ká gbàdúrà torí wípé òpin gbogbo kù sí dẹ̀dẹ̀. Nítorí Revelation orí 20, ó sọ wípé mo rí èwe àti àgbà níwájú ìtẹ́ ìdájọ́ Kristi. Ó gba ìdájọ́ rẹ̀. Nítorí náà yí padà ní orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé àfi Naijiria àti gbogbo orílẹ̀-èdè àgbáyé lé ọlọ́wọ́. Olúwa dìde gbà wá. Àti kọ wípé ó ṣàánú fún àwọn tó ṣàánú fún, sì yọ́nú sí àwọn tó yọ́nú sí. Ọlọ́run tó dá ayé àtọ̀run gbà wá. Àánú rẹ̀ là ń fẹ́ nítorí àwọn àyànfẹ́, nítorí àwọn ìfàmìlóyàn, torí àwọn ẹni ìpè, torí àwọn ọmọ ọwọ́, torí àwọn ọmọ ìrìnsẹ̀, torí àwọn ọmọ inú oyún, torí àwọn ènìyàn dúdúró ṣiṣẹ́ níwájú rẹ̀. Olúwa dìde fún orílẹ̀-èdè àgbáláyé àti gbogbo orílẹ̀-èdè àti gbogbo orúkèrúdò gbogbo àtúnlẹ̀ Nàìjíríà. Olúwa dìde ṣàánú fún wa, gbà wá, tú wá sílẹ̀ kúrò gbogbo àjàgà yìí, kí orúkọ rẹ kó di àyìn lógo. Torí tá a gbàdúrà lórúkọ Jésù Olúwa.